Ní ìparí ìtàn yìí, màá jẹ́ kó mọ̀ bóyá àròsọ ni àbí ìtàn tó tiẹ̀ ṣẹlẹ̀ gangan ni. Àmọ́ ṣáájú ìgbà náà, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ tàn yìí bí ọkùnrin méje ṣe bá mi sùn ní ọjọ́ kan ṣoṣo. Ìtàn náà máa lágbára gan o. Orúkọ mi ni Fèyíṣará. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Àmọ́ èmi àti ẹbí mi, Èkó la jọ ń gbé ní Ìyànà Pájà. Bẹ́ẹ̀ ni ní sáìdì Àbòrú, ibẹ̀ là ń gbé. Ìyá mi jẹ́ èèyàn takuntakun tó dẹ̀ ní àwọn èròǹgbà rere lọ́kàn. Bàbá mi jẹ́ ọkùnrin tó máa ń fi ẹnu tẹ́ńbẹ́lú bá obìnrin. Bàbá mi ò ní ẹ̀mí pé obìnrin kan tiẹ̀ lè jẹ́ èèyàn, àbí kì í sọ wípé bàbá mi ò nífẹ̀ẹ́ ìyá mi ni kí n sọ ni. Àbí obìnrin tó bímọ ọkùnrin méjì obìnrin méjì fún yàn. Èmi làkọ́bí. Wọ́n bí ọkùnrin tẹ̀lé mi, wọ́n bọ́kùnrin sí, wọ́n wá bóbìnrin sí. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ ló bá mo kún orò wá o. Bí ọkùnrin méje ṣe bá mi sùn ní ọjọ́ kan ṣoṣo. Ní gbogbo ìgbà tí bàbá mi bá ń sọ̀rọ̀, àbí tí bàbá mi bá ń bú wa, àbí tó ń bá wa sọ̀rọ̀, tí ìyá mi bá dá sí, ìyá mi rògò lọ́jọ́ náà. Bí mo ṣe gbójúmọ̀ wọ́n nìyẹn o. Mo gbójúmọ̀ wípé obìnrin ò lẹ́nu kankan láti sọ̀rọ̀. Mo gbójúmọ̀ wípé obìnrin jẹ́ bí, ẹ má jẹ́ ń pè lẹ́rú, ẹ jẹ́ ń pè ní nǹkan tó jẹ́ pé ọkùnrin ló ní. Ẹ mọ̀ bí kinní tó wà lọ́wọ́ mi, ṣé mọ̀ pé mi mo ní. Bó bá wù mí, mo lè fọ́ ọmọlẹ̀. Bó bá wù mí, mo lè sọ báyìí. Kó wá jẹ́ pé èèyàn ni tó lẹ́mìí tó lẹ́nu, tó jẹ́ pé tó bá wù mí, mo lè rán bí ṣẹ́rú ni kí n pè ní. Ẹ jẹ́ ń pè lẹ́rú náà jàre kó lè bá yé yín dáadáa. Torí pé ìyá mi ò lẹ́nu ọ̀rọ̀ kankan. Bí ìyá mi bá múra láàárọ̀ tó lòun lọ sí ṣọ́ọ̀bù, tí bàbá mi bá ní kó má lọ, kò sí nǹkan tí ó ṣe sí i. Tí ìyá àti bàbá mi bá jà ní ilé, bàbá mi a máa lọ ti ṣọ́ọ̀bù ìyá mi tí ò ní ò mọ̀ lọ ṣọ́ọ̀bù. Kí ló ń ṣe yín? Èmi dára mi lókè wò, ọkọ mi ò létí. Ó lọ́kọ gidi ni. Bàbá tèmi a máa tókòwò ìyá mi. Bàbá mi ṣe ń jọkàn báyìí. Torí ìyá mi máa ń ta àwọn ẹja, àwọn fresh frozen food. Ìyá mi a máa ta. Ó tiẹ̀ wá ní ọjọ́ kan, bàbá mi ti ṣọ́ọ̀bù ìyá mi. Ìyá mi sunkúnsunkún. Ó pe àwọn èèyàn, ó pe àwọn òbí bàbá mi nílùú. Wọ́n pe bàbá mi láyé. Wọn ò ní ṣí. Àǹtí kan wà nílé wa. Àǹtí yẹn ọjọ́ kìíní, ọjọ́ kejì, ara àǹtí yẹn ò gbà mọ́. Àǹtí yẹn lọ ṣọ́ọ̀bù yẹn. Ó já dànù. Ẹ jẹ́ ṣọ́ọ̀bù tí bàbá mi tì. Ọ̀rọ̀. Ẹ ṣe ìyá mi lóore. Oore kankan tó ṣe ìyá mi ò sí. Nítorí pé bí ìyá mi àti bàbá mi bá ń jà, tẹ́ ẹ bá gbè lẹ́yìn bàbá mi, ẹ̀yìn ìyá mi lẹ́ padà fìyà oúnjẹ. Tẹ́ ẹ bá ṣáà ti débẹ̀, ẹ má dẹ́dì kankan lẹ́bi o. Torí bá dá ìyá mi náà lẹ́bi, bàbá mi á sọ pé ó sọ sí rí, ṣé o ti rí? Ó sọ fún ẹ, ó sọ kíndìn kan fún ẹ. Àló, bàbá mi, Àyìndé Ògún. Tí bàbá mi bá sọ wípé òun ò bẹ́ èèyàn ládàá, tó bá ti sọ wípé wo, ó fọlọ́run búra màá bẹ́ ẹ ládàá, ó jẹ́ kúrò níwájú ẹ̀. Láìsọ ọmọ Oǹdó, kéèyàn lágídí tó bẹ́yẹn. Àǹtí yìí bá lọ síbẹ̀, ó bá já ṣọ́ọ̀bù. Ìgbà tí àǹtí ò fi já ṣọ́ọ̀bù, ó fi mọ́ chicken, tó mọ́ gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni díṣe wọ̀lọ̀wọ̀lọ̀ nínú ṣọ́ọ̀bù wa. Bẹ́ẹ̀ ni ọjọ́ méjì àbí ọjọ́ mẹ́ta, mo sáà mọ̀ pé gbogbo nǹkan tó wà nínú ṣọ́ọ̀bù wa ó ti bàjẹ́. Àǹtí yìí bá bọ́ síbẹ̀, ó bá tanná sí i pé ó ti ṣe máa ṣe díẹ̀. Bàbá mi bá dé. Bàbá mi ò tiẹ̀ wo àwọn ọjà tó bàjẹ́. Bàbá mi ò wò. Bàbá mi bá fa etí ìyá mi. Ó di ibi ṣọ́ọ̀bù náà. Ó ní wò ó. Àwọn tó rán sí mi, àwọn ti fún ẹ láyà. Wọ́n ti ń gún ẹ láyà sí mi. Kíní kan, ó bá na ìyá mi mọ́ ṣọ́ọ̀bù. Bàbá mi kì í ná ìyá mi tẹ́lẹ̀ o. Jíjà gbé mọ́ ni. Àmọ́ tó ní nǹkan tí àǹtí yìí ṣe, bàbá mi na ìyá mi. Ó ná gidi gan. Àǹtí yìí bá wò pé kí ló dé máa na ìyàwó yín bẹ́yẹn. Àǹtí yìí bá gbójú bàbá mi. Ó bá bàbá mi jà. Ó lọ́ka sọ́wọ́ bàbá mi lọ́rùn. Àti bàbá mi ò tiẹ̀ lé. Ó fi bàbá mi gbìgbìgbì báyìí, bàbá mi fi ti jálẹ̀. Ó ní ìyàwó yín ló gbà fún yín. Kíní kan ṣe tó ṣe fún bàbá mi yẹn. Odidi oṣù mẹ́ta bàbá mi fọwọ́ kan ìyá mi. Kí ni?
kò fọwọ́ kàn án tó bá sọ oúnjẹ bàbá mi ò ní jẹ́ ìyá mi á sunkún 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 mo ń bọ̀.